ẹmọ tó wá dùn mí ṣẹgbà tó wà káàtì ń bẹrẹ ní àlẹjì ìṣòfò nítorí kí n kọ pẹtí àkọkọ yẹn ni pé oníyàmẹta sọ wípé òun ló pọnzọ báwọn ṣe lọ gbé káàtì ìsìmọlé wọn ò pé no it's not possible ebi nínú káàtì ní ṣe èmi náà ní kò ṣẹ mí wọn mọ sún ọ lẹwọ my behalf what cause. Jẹ́ kí n bẹ̀rẹ̀ investigation tèmi fúnra mi nìyẹn o. Nígbà tí ilé ẹjọ́ tó lóun mọ́ ń gbà mo lè sí orúkọ ẹ̀kọ́. Ẹni tó dẹ̀ gbé fídíò jáde ni mo fi sí ní zone 2. Mo lè sọ story mo sọ fi fídíò mo ṣe sọ story yẹn exactly. Mi ò kọ́ ọkọ́ tó ṣe láàrin wọn. Ìyẹn ló bí 11 cases. Ẹjọ́ ọwọ́ ground lórí kìnìún. Lórí kìnìún náà. Kí mo wádìí ẹ tó wọn ká tè yín ṣe ẹ wá ọmọ tó fọ́nì ẹ wá gbé ẹgbẹ́ ìfẹ́ rẹ̀ tàbí ẹgbẹ́ ẹ̀rí nínú àbí ẹgbẹ́ tó ẹgbọ́n nísìn. Now, wọ́n ní kéèsì tá a ṣe 2019 wọ́n lọ gbé ìdílé padà gbàtọ́rọ̀ káptẹ̀ iṣẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ tí mo ní máa wádìí ẹ̀ tó ránṣẹ́. Ní 2019 yẹn ìṣúwà nígbà òyìnbá sọ jáwé adégún àlówà. Ní 2022 ni adépọ̀jù fi Hassan àti ìyàwó ẹ̀ sí wọn la lu píkṣọ̀ wọn. Nígbà yẹn ni fídíò tàbí ṣe tí a ti gbé kóòtù tó ti lọ. Wọ́n fi gbé mi wọlé ní sivu. Mo àtẹ̀yìn sivu ilé ẹ̀kọ́ ńìlọrin. Ládájọ́ ni ẹjọ́ tó ń dá ìwọ́n ti dáadáa nílùú àkọ́tù nàkílá tó wá ṣe ń bí. Kálọ̀ sẹ́tù. Àìlọ́pẹ́ mítìnì ó dẹ̀ tún di wàhálà. Ǹjẹ́ kó bẹ̀? Àdẹ̀wálé. Ní April 4, àwẹ̀ di méjì. Ní mo rán ọlọ́pàá mẹ́rin láti òṣogbo wọ́n fẹ́ gbé mi lé. Àṣé wọ́n ti tún plan mi ṣe pé civil lélẹ́yìn. Wọ́n ti plan criminal míì lọ́sọ̀ṣogbo lórí kéèsì gangan. Kéèsì a ti ṣe ní 20 mi ò ṣe nǹkan mi mọ́ o. Ọ̀tá ti ṣètù apology. Ó léwu. Kẹ́ni bá mọ̀ ọjọ́ náà lóhùn àbá ṣe kéèsì yẹn. Màá dẹ̀ pé ọ́díò pé àwọn tó dáwọ́ sí ọ́díò rèé ọ̀gá ẹ̀ka ẹgbọ́ ti má jẹ̀bi tí mo sọ. Mo yẹ ìbá ti ṣe ẹ̀kọ́ lọ́wọ́ lẹ́yìn ọrùn mi. Àìṣe kéèsì ẹjọ́ náà lóhùn ló jẹ́ kí n tún máa rí gbogbo eré tí mo rí. Mo dẹ̀ tó fà ń gbà náà lóhùn ṣé mọ̀ kí sàn ṣe lára mi náà ṣe rí ìsìn bọ́ kókó pé a ṣe mọ ẹgbẹ́ ọlọ́kọ́tù ilé yorùbá láka ìmú náà. No need a message language tó gbọ́ ni court. Èmi ò mọ̀. I don't know, I never knew it. I should have stand my friend pé no way. Àmọ́ aṣẹ́jọ́ yìí ká gbọ́ àfà lọ. Ká gbọ́ máa ṣe apology kó kọ́ apology níbo láti bó sí bo. Ṣé mo jẹ̀bi ni? Ṣé wọ́n ẹ̀bà jẹ̀bi? Mo jẹ̀bi náà. Èmi lè sọ àlọ́ mi. Náà mo máa lọ ni pé ìyẹn ló bí tí tó fẹ́ fi gbé mi lé. Fortunately, àṣé on the 6th ni wọ́n fẹ́ náà ní kí n wá lóṣogbo. On the 4th ọlọ́pàá wá tìbọn. Wọ́n wá ní kí n tẹ̀lé àwọn. Tẹ̀lé yín kẹ̀. Ọmọ ẹ̀kọ́ lọ pé ọmọ ìgbà tí lóyàmí ya kì í mú rẹ̀ wá. Since rain now, ó ṣe àjọ 4, kọ́ máa lọ. Ọlọ́run yẹn ń pọ̀ gbé mi lọ́jọ́ yẹn. Bí àti mi kò bá tún ṣe ìsàlọ́ kà lọ. Lórí tí mo ṣe lórí kéèsì àti parí 2019. Kájọ́ ní ká tún lọ sẹ́tù wọ́n fẹ́ gbé mi dìde. Ẹlẹ́ ìpúgbà tí ó bá máa ń jà sọ̀rọ̀ ẹ jẹ́ ń plé yẹn fún ibi ẹtì. Mi ò plé ẹ̀tọ́ ọjọ́ yẹn. Ẹ wá farabalẹ̀. Ẹ kò máa gbọ́bi 7 minutes inú ẹ̀. Ẹ má kọjú o. Alẹ́ ìṣ
audio to send sawon meji la se lo gba won eni ko bebe e jo ko fun kin kin kun ma ni kin wa bebe eyo ti lo ko e ti wa court already e ti bi court already fine gogo sele prison akoko prison 14 days prison mi leyin aji wa bebe se eni ma ni ko wa bebe ni kini ti nbe won so be fi mi no emi wo pe bebe lori kini thank you when we were there tell me I should know me we say gbadun sha e da gin bebe lori kini lori bi yan ba mi lo ko je ki to lo bebe e da ba mi wale wo ki wa tu lo bebe ah mi se fun iran yin bebe ko e ma gbo now Stars Abigail Emanga, Oloba mi se dada fun yin, Oloba mi do tin. Yusuf Adipoju ni. Abele o ninu ala ninu anu e, Oloba ma da ala mo ri wa ru. Oro mi o ni po, sugbon mo fe pa case yin sin kankan. Tori ki mi o kin fe fi nkan pa ma sokan. Gẹ́gẹ́ bí ìjọ mi èèyàn bí mùsùlùmí àgbọ̀dọ̀ máa dira wa sọ́kàn. Ṣé rí inú mi á mi mọ̀ bóyá mọ́nítọ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ captain àti adigun wa. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ sọ ọ́ ní ìsìn báyìí adigun wa ti o ti di èèyàn yẹpẹrẹ. Adigun wa in fact torí wípé mo sọ fún ọlọ́run umrah ti mo lọ ní this year nígbà tí mo dé kaba mo ní wọn ọlọ́run o tó bá jẹ́ wípé èmi ni mo bá ń ṣe àbò sí báyìí àmọ́ tí mi ì bá ṣe àbò sí confidence tí mo ní tí mo fi sọ̀rọ̀ náà ni wípé báyìí gbogbo allegation ti adigun wa n fun mi lori ọrọ captain pata wallahi sumabilai ọlọrun ẹlẹda mi ọmọ wipe mi o ni ẹni ibasepọ pẹlu captain mi o si jẹbi gbogbo ti adigun wa fi n ka mi le lori. Ṣé gbọ́ tó yín bẹ́ẹ̀? Mi ò ní ẹni ìbáṣepọ̀ kan pẹ̀lú ká ẹ máa dé ọ̀rọ̀ yẹn o ẹ parí ìbáṣepọ̀ o mo ń bọ̀ bẹ́ẹ̀ o náà. Orí ni mo ṣe fún captain nígbà tó pretend láti wá lù mí ní jìbìtì kí adigun wa tó wá gbé tó wá sọ di nǹkan. Ṣùgbọ́n ní tó jẹ́ kí wọ́n ṣọ́jú ikú ní pọ̀ ni pé ní ìsìn báyìí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúnra rẹ̀. Gbogbo àwọn èèyàn tó ń súnmọ́ adigun wa láti ìdájí ni wọ́n ti ń pè mí láti ń tọrọ àforíjì. Wàláì mi ò rí irú eléyìí. Tí ẹ bá ń gbọ́ pé ọlọ́run vindicate èèyàn, tẹ bá ń gbọ́ vindication, mo rí eléyìí ó sì ní agbára. Wàláì mo rí. Gbogbo àwọn ẹ̀yà àgbàlagbà tó jẹ́ wípé tó jẹ́ mi kàn án láìkí máa fọ́wọ́dù ọ́dù àwọn èèyàn síta bẹ́ẹ̀ láì gbàṣẹ ni. Tí n bá ń sẹ̀dá àwọn ọ́dù sí yẹn sí ẹ̀rú máa bà yín, àwọn tí wọ́n láwọn súnmọ́ adigun wa. Wọ́n padà lẹ́yìn ẹ̀ wọ́n ní fact àwọn expect kò lè involve nínú dirty deal dirty game dirty game débi wípé captain ti wá rí wípé eléyìí this is a dirty ẹ̀ wọ́n bá captain plan bẹ́ẹ̀ ṣe fẹ́ bá ti gbogbo ṣe fẹ́ bá yín parọ́ ní tó yẹ kẹ̀kẹ́ rọra jáwọ́ kẹ̀sì tọrọ àforíjì for the public wípé ẹ̀ wọ́n bá plan ẹni yẹn gbọ́ jù wọ́n lọ. Ẹ jọ àforíjì lórí kíni náà. Ṣé apology lórí kíni lórí pé mo ń wádìí ẹni tó wá captain níṣẹ against me kí wọn fi wá lọ bẹbẹ pé má dáríjì mi o pé mo ń wádìí ẹni tó bá mi lórúkọ jẹ o ẹbí mo sọ apology ṣá ẹ máa gbọ lọ. Ó wá ń rìkọ́ọ̀dù gbogbo wọn, ó rìkọ́ọ̀dù gbogbo conversation, ó rìkọ́ọ̀dù bá ṣe ń wá sí prison, ó rìkọ́ọ̀dù gbogbo call. Irọ́ nìyẹn. Ìrọ Samu ni ti prison yẹn, ìrọ Samu. Àwa gan tá a lọ bá àní mú fóònù wọlé. Bọ́lá ti máa rí fóònù tó bá fi rìkọ́ọ̀dù.
Just 5%. Just 5% out of many audio yapoke awaki oti gbata. Allahu Akbar. Bo tekan mo afa so. Sheri into shele si Adekun wa. Eyin na e wa lara awon to fa o. Ibi ti mo fi into mo se send your dues at alarm. Sheri gba oti eru nba. Rose Shanaka, it was a one or two. I'm not about you, Gokonio. They get bass or apologize, or else. Or else. She might read me, yeah. I mean, your media service, your media service, your media, I told you, post money. It will buy a manga, go generally. Go a manga, no, I don't need to dilemma, me tell it. And I go out of Shikani. Oh, no, Nika, noony. Oh no, I need canoe. So you manga send your duty to me. Just one day. Oh kola to my bug with my bug in me. Oh kola Sunday on the 7th of August. You mob again. On the 8th, I'll bug in me. Am I gonna dirty deal? Dirty game. Dirty game. They be we pay captain to worry we pay. Ah. And this is a dirty. I want backup team plan. But if a party, but if a party, paro. Ah, nito yake karola jamo kesi tora furiti for the public. We pay my one bad plan. And in yet budget one long over record bubu. O record bubu conversation. O record machine was prison. O record bubu call. Bubu loati bubu la. Ah, you think bank account just 5%. It won't be that just 5% out of many audio yapoke awaki oti gbata. Allahu Akbar. Ema o le gbọ na awa lo lowo wa ni die o. Into shele si Adekun wa. Eyin na e wa lara awon to fa o. Ibi ti mo fi into mo se send o. Se bo se allege e. Lara awon to fa tori pe mi o mo astaghfirullah afiteba teba shalaye. Kimba so dodo oro. Honestly, Olorun saforiji fun mi fun ti mo so, bo ba je pe e ma ba so dodo oro, to e ma binu. Sugbon lokan mi, mo fi pe kimba so dodo oro. Latara kamu latara randanranda to so loro anabi Adam ko ke sanabi Olorun. Ejo. Sanabi la Adam. FAC now. Every proof zero. FAC. Won't be our fire, FAC. Follow me, Adam. Hey, just a bit more. If you ask research, my lagu, they come out better than you. Let you want to mess on your ear. I'm a story. Now, that is. I bought our differences, you know, when you bought our Luria one, Catanino, and said, Sugar, we're going to talk to you. Too clear. Ah, should Daki Muslim be my dad? I think one who mislead and we pass if I to a Missouri guy was Missouri Yalamba. Abby, Ali Yalamba, Ali Jeju. Am I your tongue? Now. She will kill Adekun affair that boy, Latin relegate here, and I be Adam, picking son of your law. She relegation ni eni imo la so ina imo imo ni research mi lo dibe gbogbo ile gba ko soji se olorun na o se gbagbo ni e la do mi won soji se olorun imi le ni to ba gbe to soji se sha lo bi creation lo bi lo to to ko soji se gbogbo se ran lo bi olorun gbogbo se ran lo bi olorun ba to inua kuda ayuba lo bi olorun ni Gunshafa, I know be on Ayuba. If I find all new Quilori, all our family, I know be on Ayuba. Let's ask us around. On the effect of the effect you are in the West. So, everyone want to watch a lesson. A silo de you, a buclo de you, a telo de you. Who's it, Demi? Me, Mabus, a very dim image, Jemo. Hey, you're killing me with the winner. She might be quiet. Look at me. You are the boy. You kill or kiss me.
oruko mi o build e rararara mi o build oruko ise ko lo fi le ro ti mo se diligently to gbo oruko mi jade. I didn't build my name. Wọ́n jáde síta tó lò tó fẹ́ sọ̀rọ̀ tàbí tó ní gbogbo àwọn dẹ̀dẹ̀rin diaspora tí wọ́n kóbá tó ní káwọn máa sọ̀rọ̀ nísìn dímọ̀ tábá tí ń sọ̀rọ̀ náà ni wọ́n máa destroy it. So it is better for him to keep silent forever lórí ké. Táwọn ṣẹlẹ̀ ó fẹ́ kí n dájọ́ gbogbo gíní Èkó náà gbogbo ìyáyín náà Lagos àwọn iṣẹ́ sátani ìbí ara àìrè ṣùp. I shoot. I'm on soup, Winnie. I'm on soup. I'm on Satan. I shoot. I Satan. A colon baby, a conio. Tapi, the best for him to go public. Go to a foreign world, you love the Gugum Sulumi. Mr. Jenny, your club, I'm sure that I'm a salamu alaikum, where I'm not alive about it. You know, say it's a manga. What say it's a major lade? What say it's a lage of any lorry? Ya pe mi to me so ruko won wa pe pe mama egbe le regret pe mama ni o di omo so awon se rin na o se ti igbo mo si pe boya ba ti mo ko ko so pe ma si do pe mo ko so ra o pe ko je whatsapp pada wa ti mai bawo ni pe o ti ko so na pe na fa ni nko. Ọgbẹ́ni tó ní ń bá sọ̀rọ̀ first aid ni kó ti sọ́bù gbogbo ayé fún ìwọ̀n.
Captain, you say.
11 different cases. 11. As your law and the criminal and civil. Once you criminal and the woman body, civil number prevention. What's the policy? Now, Akiola, Yela Zak Akiola, Yenile. Azaga Kiola, Yama Degua, Ridwana Bolore, what it dile in no. What strike out? Noveka Benio. Consequently, the case number MCIA/380C/2020 is hereby struck out. Is hereby Dagano. That's criminal. Is hereby Dagano. But it is evil. And it is evil. Ah! Can you go to my friend? Do you know? What's it bad? I know. Moving on in your way. Is hereby strike out me on the 16th of May 2023. Is hereby Dagano strike out. Only case one, you go. Give me. And I will case two. And then it's me. Now one day, criminal and civil. Put it there. Tazan it's really. What's a big criminal? No, Jaggy. Ah, la, la, la. Oh, no, Burgo. Oh no, no ni. But I don't know what you're doing like Ismail, adio. Oh no, my bad, me too. Senior, Ogunbo, Ogunbo, you're doing like you're doing. Oh no, Tija, Tija. She very video, she very fancy. Ah, I just love money. I will exchange lawyer, my fellow lawyer. To the shop, only. Oh, takuta. Oh, ta kuta. A fi lawyer ku lawyer ni. A yo lawyer ku. Ise pa a fi won ku ni, a reduce e. Ki se le pe dada. Ka le ma se ka le ma kan ma se leyin. Lo bi. Emi o gbe criminal ile yi tun wa. Ile no fe wa gbe mi ni prefer ni le. Won ni ka lo settle eleyi. I should just in 19 years when I better know you. Only every criminal I meet today. Oh, I don't go to Azani, Consi. Ah, as I know, I shall know. Who want to a bush or no? To them more. To them more. In your shaker. While lying, your shaker. While lying. Me, Richard, I'm cool. I mean, about me, meaning best one, cool. I mean, best on. Meaning best on. Omo ni ja fe to mi o bo mi ni gbeson. Ni gbeson. Iye ni criminal to fe wa mu mi ni April 4 2022 ninu awe. O wa bi o re. Unda no. O da ku wa me. O wa me. O wa nu kini case file yen. Now. Now, on to the Ameta. So, the brutalize here. A Joshua brutalize on the Ameta. Only a jail lock bar. All of Bani Mue, Omoto, and women is 70,000. When you want to live, love be. Move the motto, Mille. Love, eh? Band the Marie. Olo ba lo file civil against me o wa ke mi ata olopa un dana ah mo wa abi mo wa o re o gbe oni between an high court justice osogbo bla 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 ni June 15, 2020 no June 15, 2022, between Malam Mudafir Akim, Yodiron, applicant, as a general police, AIG Zone 2, Stephen, Ati Tony, Ati Jamie Adegwa,
Sorry. O fo ko mi si mi. Ejo, se o ton wa nbe sori mi me. Kilo fo ko mi si fu. But mo la so fun yin pe won ti da ejo e na nu. Ore. Court. Case struck out. The application cancel. Ore. Case struck out. Ni March 30th.